èmi kàn ti ronú pa orílẹ̀-èdè Nàìjíríà. Mo rí pé nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ ní Benue ó ní nǹkan táwọn èèyàn kan ti configure sílẹ̀. It is a plan already set on motion many years back. Nǹkan tó ń ṣẹlẹ̀ ní Benue is the wish of the Fulanis, and again much more narrowly the wish of hardcore Muslims. Yes, to take over. Sultan ti sọ̀rọ̀ o. Máa gbọ́ o. Sultan ti sọ̀rọ̀. Ǹjọ́ ò ló sọ̀rọ̀. Èmi mọ̀. Ṣé Sultan ó ṣe ẹ̀sọ̀ ní wákàtí mélòó ń sìn. P2 tí mo fẹ́ kẹ́ wò carefully o. The Pope is the head of the Christian society in the world. Bẹ́ẹ̀ni. And he has spoken. Kóhun yẹn tó sọ̀rọ̀, there must have been some underground meetings. Ó dàbẹ̀ pé àwọn people wọ́n fẹ́ destroy Christians. Tó bá ná pààyàn ní Benue ní Plateau ní àwọn Christians náà ń pa o, not Muslims o. Tó bá ná pa àwọn èèyàn rẹpẹtẹ ní Southern Kaduna, Christians náà ń pa o, not Muslims. And tó bá sọ pé àwọn Boko Haram wọ́n lọ, who are the Boko Harams? Are they Christians? ISWAP ńkọ́, are they Christians? Are they not Muslims? Let us speak the truth, because P2 àtẹ̀gbọ́n mi, mo fẹ́ kẹ́ wo nǹkan kan. It will come to a point in this country táwọn èèyàn máa decide pé àtẹ̀fẹ́ jẹ́ part of Nigeria mọ́. If that is the solution, ẹ wo bó ṣe ń pa àwọn èèyàn ní Benue, tó bá fi wọ́n lẹ̀ tó ń lọ bẹ́ẹ̀ yẹn, they will eliminate the whole population. Tó bá pa 100, 200 every day àbí every other day. Ó ti ń lọ 300 báyìí. 300 in 3 days or something. So for very soon the population, bó ṣe ń pa àwọn èèyàn làwọn èèyàn náà ń sá kúrò ní villages wọn. And these people, they burnt down the places, occupied their land and so on. Kì í ṣe pé wọ́n kàn fẹ́ da ẹran nìkan. There is a plan. I believe that there is a plan by some people láti destroy Christianity and láti occupy all the areas that are occupied by Christians now, take them over. I listened to a program yesterday. Only Chomokonda Federal Ministry of Livestock, even when we have Federal Ministry of Agriculture, Etunda Federal Ministry of Livestock. Under Federal Ministry of Agriculture, we have Federal Livestock Department, FLD, which has been there for many years, taking care of livestock matters alone. Pẹ̀lú yẹn náà, ẹ tún wá create a whole ministry fún màlúù. Yes, okay, now anybody ò dẹ̀ grumble. Nísìnyí, lánàá bóyá 7,000 hectares of land náà ní Minister for Livestock Matters ìyẹn lọ commission ẹ̀ 7,000 or so hectares pé fún grazing, pé wọ́n pè ní grazing areas fún màlúù. Kò sí anybody tó, as I am a poultry man, bí poultry ṣe ń face terrible hardship up till now, kò sí Federal Ministry of Poultry Services. Bí àwọn tó ń sin ẹlẹ́dẹ̀, tó ń sin turkey, bọ́n ṣe ń face serious problems, economic problems, financial problems, Federal Ministry of kìnnìkan wọn ò dá sí pé okay ẹ jẹ́ ká fún àwọn eléyìí ní help. Kò sí. This country is terribly unfair to people. Tí ò bá ti sí ní dancing tune wọn, they are ready to crush anybody. Do you not understand? How do you explain wípé almost all the obas táwa ń pè lọ́ba ń bíbá in the north, they are Fulanis? How do you explain that even in Ilorin, that is a Yoruba town, Sulu Gambari is a Fulani man in a Yoruba town? How do you explain that? Ṣé àwọn emas wọ̀nyẹn ní north, kí ló dé tó ń sọ̀rọ̀ bí wọ́n ṣe ń pa àwọn èèyàn ní Benue, pa àwọn èèyàn ní Plateau, pa àwọn èèyàn ní Southern Kaduna, bí wọ́n ṣe ń pa àwọn èèyàn ní Zamfara nǹkan kan? Kí ni wọ́n sọ? Have they ever spoken?
the Sadana of Sokoto that is just talking now, ṣé Sadana fẹ́ sọ pé òun ò mọ̀ wípé ó yẹ kán pé àwọn emirs in the north? The emirs can check this incursion, this unfairness, this ungodly acts táwọn people yìí ń ṣe. Can't they call them to order? Nígbà tí èmi bá ronú ìlú ìdádúmọ̀ ronú ìjìnlẹ̀ some of the time money it will come to a time bí àwọn Igbo ṣe sọ pé àwọn ń lọ, the Yorubas nígbà tí ẹ bá ń fún wọn ní headache ní Ọ̀yọ́ north ní Èkìtì state ní kinní kan tó rí i pé these same people ó dàbẹ̀ pé wọ́n fẹ́ gba ilẹ̀ wa, they will say they don't want to be part of Nigeria anymore. Ṣótọ́ that they want to opt out of the country, out of the system called Nigeria. Tẹ́ bá ń fún àwọn middle belt, àwọn Benue, Plateau nǹkan kò tẹ́ ń fún wọn àwọn Niger state nǹkan tẹ́ bá ń fún wọn ní terrible headache, they will appeal to the UN. Ẹ wá gbà wá o, because for the Pope to have spoken ó mean pé this is an issue that is globally known. The whole world is witnessing what is happening in Nigeria, and it will come to a point where ó máa go beyond president kan fẹ́ lọ visit àwọn èèyàn kan tó ti kú ó fẹ́ jí wọn ni president in fact ó ní òun shelve àwọn program kan tó ń fẹ́ ṣe nǹkan. I can't understand why President Tinubu bó ṣe tiẹ̀ ṣe lè jókòó sí Aso Rock when his citizens are being slaughtered in Benue. Ó dẹ̀ lè sọ pé wọ́n ní wọ́n ṣe project omi kan, mi ò mọ nǹkan tá a fẹ́ fomi ṣe. wọ́n láwọn ó lọ síbẹ̀ lọ́la. Kí la fẹ́ fomi ṣe? Ṣé àwọn òkú ló fẹ́ momi ni? So if they say there is a project mo water clinic kan tó fẹ́ ṣe ní Abuja, they are always ready to go into ceremonial outings, kan dagbada lọ káwọn èèyàn máa lùlù kán máa jó kán máa. When people are dying, the other time he was in France, from France to nbolotun lọ UK àbí nbìkan tó lọ tó dẹ̀ ń pa àwọn èèyàn rẹpẹtẹ ní Benue. These people tó ń pa, don't you know that some of them can be presidents of the country tomorrow? So I want to say that the point that they say, I think that there is a crack, terrible crack in this country already, and it is being planned by some people who ẹ̀yin pè wọ́n ní leaders. I call them ungodly people. Ẹ̀yin lẹ́yìn pè wọ́n ní leaders. They know. Ṣé wọn ò mọ̀ ni? There was a report pé one of the people tí ó survive this destruction, only these people wrote to them 4 days. Wọ́n fún wọn ní 4 days notice. À ń bọ̀, we are coming to destroy you people. Àwọn dẹ̀ gbé report yẹn wọ́n dẹ̀ sáré lọ bá àwọn ọlọ́pàá pé a gbọ́ report báyìí pé àwọn people yìí wọ́n nọ́mbọ̀ nǹkan kan. There was no step. Nígbà tá a bá sọ pé ìjọba wà proactive, no step from the military, from the police, kò sí step. And they came. Àwọn èèyàn tó fún wọn ní 4 days notice and they came and killed them. Are you still saying that we have a system of security in place? I am sorry for this country. Ọlọ́run dẹ̀ ti sọ fún mi nǹkan tó máa ṣẹlẹ̀. I told some people somewhere this morning, kò sẹ́ni tó lè yẹ. I'm only sounding a note of warning. I'm not kì í ṣe pé mò ń dẹ́rù ba ìjọba o, but I know that Ọlọ́run alààyè tó dá ìlú yìí, tó dá Nigeria, is not a creation of politicians. It's not a creation of the Fulanis or Christians or Muslims. Nigeria is a creation of God. Òun dẹ̀ ló fi wá síbí báyìí. So if anybody wants to destroy the country, God will take a decisive step. Ó dàbẹ̀ ni pé àwọn governors Benue wọn serious, because oúnjẹ ló yẹ kán bójú tó ààbò gidi gan. Wọ́n mọ̀ pé àwọn ní food basket ìlú yìí. Ó yẹ kán ní defence mechanism kan gba àwọn èèyàn bíi tàmọ̀tẹ́kùn kán dẹ̀ send wọn sínú àwọn oko wọ̀nyẹn. Then wọ́n lè máa béèrè fún kí náà ń pè additional assistance from the military and the police, but àwọn ò ṣe nǹkan kan. So ẹ wo irú iṣẹ́ tá àmọ̀tẹ́kùn ṣe ní Yorùbá state. Is that not a good help for the Yorubas? Hello. I advise wípé tí nǹkan bá ń lọ báyìí ṣé o mọ̀ pé màálù tó ń dà wá sí ìsàlẹ̀ ń bí báyìí nítorí pé à ń jẹ màálù ni àbí bẹ́ẹ̀ kọ́.
ó máa dé point kan táwọn sádánà tún máa ní àwọn ò jẹ màálù mọ́ o. ó yẹ kán sọ bẹ́ẹ̀ Yes. lórí àwọn tó ń dà á gan òun jẹ́. So ẹ̀yin tẹ́ ń da màálù ẹ̀ jẹ́ àwa tẹ́ ẹ̀dẹ̀ ń tà fún àwọn èèyàn wa lẹ̀ ń pa káàkiri yìí. So we can decide pé àti ẹ̀ jẹ màálù mọ́ o so that there will be no reason for talking about open grazing kìnnìkan grazing nígbà táwọn ibi ìgbà ìtẹ́ kó màálù bọ̀ àwọn èèyàn tẹ́ fẹ́ kó wá bá wọn làwọn ò fẹ́. So I think where the point is going now ó máa serious for the country o. Ẹ lè máa pa àwọn èèyàn like this kí wọ́n dẹ̀ máa wò yín o. ẹ ṣe púpọ̀ ọpẹ́ pàtàkì.